mo sun mo ba niwon egbeje mo jina so ba niwon egbefa mo wa ri ri fun o mo si tun gboshu barabandera bande fun pelu oba nla ti se onila ni bi nila tori onila ni nka bi esi o adun ede mo tun ti gbera tan o dile alaja lausa gbajumo alaso loja agbona olowo omo mama olowo egba awon olowo ni dudu ton dan adun barin matoshi iyalaje gbogbo gbona owo mo ma se o le ojare anti aduke ti o wori mami mo ba dupe o apolajo desa wa wu ti o si mo ti won ti file saso bora olohun wa do si o kan ka won eyan to wa laye wa laye ko tun wa do si lasan o fowo kun o falakun o tun fi fokan bale si aduke o ni moshi alawo gose lo je fopo eniyan omo sale wa o ni dawo sunkun logun olohun aye o ni sopo tan di ti e o ni fola pitan o ni do lowo ona aduke alaare o ni rayin nitori pe iwaju laye ti e aduke o ta won tari an wi iwo momo wo be nti e nitori pe wahala ti won niyan se ni ko mo se balanti ran nitori pe ibaje niyan ko kuku da se oluwa duro idi ni yi ti mo fi ni ohun ti won ri an wi se ni ko wegele mo wo be ko ko ti ikun si won ni wo to se pe beyan bekun dodan re erin ni orin jade bo lowo dodan re yo mo lowo si ni bi mekunu dodan re yo do lowo ni ki wa ni tawon ta lawon ri ti won fi roju alausa mami agbada mo wo be ni owo ojare ni wo to se pe o ri teni kankan ro jeje re lo nlo omo sale wa aye oni ri di re bo se nlu ni omo dun bo se nle lo mo ba mami o ni sase ti logun olohun ise re o ni dise warafa na o mo kana li ani fun o aduka o ni damu lori omo o si ni ri wahala lori ebi atara mo ki ojare omo won nilu oloke meji iragbi ju takotabo lori agba okan yi lule oku kan won la ila melu kan lu kan to dada sile ndo si aduka ile baba yin lodo tin san were ke were ke to ni pele ogbodo po won opu mu nbe be la baja baja o si gbodo bu ese nitori pe oni soboro ni opon mi odo na gbe omo sale wa nbe yin na le ni soboro wu yin le yin le fi ni kala be o mo gba bere lo jare ni nigba ti o le ki tan ti wa nse lamulu o oluto ki o lamulu o oluto ki o aduka mo le ki atan lodun yi nitori pe aimo yodun lo se loke pelogun olohun adun lo si fi mo yin dun lala nabi muhammad alaja alausa aladuka temi adun ede la won temi n pe mi alaga duro to tush aduka se ni ko se mi na laanu nitori pe iwa na kuku mo pe mo la nikan folohun se ni ko kori re ran mi ki mo pe mo ma lausa mo ti mo yan mami mo ba fa won eyan lero bani soro mi ki won ma bo ni le ise wa amap entertainment concept fun birthday package won alaga adura ti joko ni bi igbeyawo ti o dun ti gbogbo si kan si mo ki o alaja